Group begs Nance to shelve his plans to occupy nation's airport. Masquerades invade church, flog pastor, worshippers. 27 killed in China quarantine bus crash. The All Progressives Congress APC has released those that will serve in the primary election appeal committee. This is contained in the release issued by the Special Advisor Political Matters, Uluoma Sunday Akere. The committee, according to Uluoma Akere, will serve on basis of senatorial districts to consider appeals petition arising from the just concluded primary election. 5 candidates were selected from each senatorial district, comprising Osun West, East, and Central. The appeal committee will sit between 9 o'clock this morning till 3 in the afternoon at Ileri Oluwa Campaign Office, Osogbo. The Nigerian Labour Congress says its position on the removal of fuel subsidy remains unchanged. To be recalled that All Progressives Congress APC Presidential Campaign Council has dared the leadership of the NLC and other left-wing supporters of the Labour Party to come clean on the position of its flag bearer, Peter Obi, noting that the ruling party's presidential candidate, Asiwaju Bola Tinubu, promised to remove fuel subsidy if elected as president in 2023. Reacting in a statement by its president, Comrade Ayuba Waba, the NLC said it had painstaking processes and articulated a Nigerian workers' chapter of demands which the organized labor will use to engage in the political process, adding that the labor union strongly believe that to deal with the fuel subsidy situation in the country, they have to get the refineries to work. The All Progressives Congress APC Lagos State Chapter has faulted the governorship candidate of the People's Democratic Party PDP in Lagos State, Olajide Adediran, popularly known as Jandor, and his running mate Funke Akindele over their visit to owners of vehicles auctioned by the Lagos State government for traffic offences. To be recalled that the state government had on Thursday auctioned 134 vehicles that have been impounded at the Lagos State Task Force compound in Alausa, Ikeja for various traffic offences. Consequently, Jandor and Akindele had visited 2 of the owners of the auctioned vehicles, Mr. Latif Kolapo and Mr. Osinachi Njukwe, during which he condemned the penalty as harsh and promised that the traffic law will be repealed by his government if elected. The leadership of National Associations of Nigerian Students, NANS, has called upon to rescind its decision to occupy the nation's airport from today in protest against continued strike of members of Academic Staff Union of Universities. This is contained in a release by the Muslim Media Watch Group of Nigeria as jointly signed by its national coordinator Malam Ibrahim Abdullahi and the National Secretary Dr. Nasir Balogun. The group noted that since the matter under contention is being adequately addressed from all angles, street protests leading to blockage of federal highways, access to airport and disruption of flights will surely lead to breakdown of law and order, as law enforcement agents may want to prevent such to happen, which might eventually lead to breach of peace. National Drug Law Enforcement Agency (NDLEA) has arrested an ex-convict, Onyeka Charles Madukolu, at the Murtala Muhammed International Airport, Ikeja, Lagos, for importing 5.9 kilograms of cocaine, cancelled and cans of deodorant and ladies' lip gloss into Nigeria. NDLEA spokesman Femi Babafemi disclosed this in a statement, saying Onyeka was sentenced to 7 years imprisonment in Ethiopia for drug trafficking offences and released from prison in 2020, was again arrested at the Lagos airport on his return from Sao Paulo, Brazil, via Addis Ababa on an Ethiopian Airlines flight. This is the news at dawn, coming to you from Osun State Broadcasting Corporation, Ile-Awiye Okebale Osogbo, Voice of the West. Now, our next message. It is only when the leader leads by sample and the led exhibit absolute patriotism that a country can move forward. Play your part effectively in the interest of the generation yet unborn. Masquerades have allegedly disrupted church service in the Shikau village of Lantan South local government area of Plateau State. It was learned that they also flogged the pastor and worshippers who ran helter-skelter before vandalizing properties belonging
to the church. Report indicated that the masquerades invaded the church while the service was ongoing and there was no casualty. Meanwhile, the police has not issued any statement regarding the incident. An early morning inferno has reportedly gutted a building housing 7 flats in Ilorin, the Kwara State capital. The rampaging fire, said to have been caused by power surge, happened at number 63 Laro Street, Olonshogo area of the metropolis. Spokesperson of Kwara Fire Service, Azan Adekunle, confirmed the incident, putting the cost of damage at 8.5 million naira, and that the extent of the property saved was in the region of 4.7 million naira. The Jigawa State Police Command says it has recorded 6 cases of both mishaps, which claimed 22 lives and injured many in the state in the last 1 month. The command's public relations officer, DSP Lawan Adam, who gave the update in a statement made available to newsmen in Duse, however, identified the incident according to the affected local government areas, with 2 incidents in Miga, 5 in Gwaram, 5 also in Kuri, 8 in Ringim, and 2 in Ayo. According to him, only Gavin outside local government area has no case recorded so far. 27 people have reportedly died en route to a COVID-19 granting facility when their bus crashed in southwest China in the country's deadliest road accident this year. Sandu County Police explained in a statement on social media the crash took place on a highway in rural Xinjiang province when the vehicle carrying 47 people flipped onto its side, adding that 20 people were being treated for injuries and emergency responders were dispatched to the scene in remote Guanin fracture. The Guizhou government confirmed that the vehicle had been transporting people linked to the epidemic to Grantin from the province capital of Junyang. It was not clear whether the passengers were infected with COVID, close contact, or living in the same building as virus patients. And to end the news at dawn, here again are the major points. The Nigerian Labour Congress has insisted that its position on the removal of fuel subsidy remains unchanged. The leadership of National Association of Nigerian Students has been called upon to rescind its decision to occupy the nation's airport from today in protest against continued strike of members of Academic Staff Union of Universities. Masquerade have allegedly disrupted church service in Shikau village of Lantan South local government of Plateau State, beating up the pastor and worshippers. 27 people have reportedly died en route to a COVID-19 quarantine facility when their bus crashed in southwest China in the country's deadliest road accident this year. And that was the news at dawn, edited by Latif Agbola and delivered by Ulushola Egbodofo. Today's news talk is a growing tribute to the late Queen Elizabeth Alexandra Mary, the Elizabeth II of England and Wales and other territories, who bid the world farewell on 8th of this month and being buried today. The piece is written by Adeboye Bukola. The 15th century prodigious playwright William Shakespeare once said, "When the beggars die, there are no comets seen, but heavens themselves blaze forth the death of a prince." This statement by an avid author of intellectual celebrity is an expression of great honor that separates the royalty from heroic humans whose fame is temporal. The recent home call of Elizabeth Alexandra Mary, the Queen of the United Kingdom of Great Britain and Northern Ireland and other realms and territories, is an attestation that royalty is atemporal in fame, as royal honors remain in ominous sanctity of life of princes and princesses. The old global space was sombrous when the health of the Queen continued declining and was moving from Buckingham Palace to Balmoral in Scotland, as the clock in the chest chamber of the Queen was contracting to 0 hours and her entire body continually freezing. The heavenly comets were moving in spirals as a sign that an era had ended. The human race and the whole of the Earth's planets were immediately thrown into deep mourning and melancholy of the distress caused by the death of the matriarch of the Duke of Edinburgh, the Queen Elizabeth II.
The media went into frenzy of scouting for the heroic of the life events of the Queen of England, whose entire life has remained dreams confined into human memories. Queen Elizabeth II was a page in the history of British monarch, having been the longest reigned monarch. She was born in 1926 and ascended the throne in February 6, 1952, the day her father King George VI of England died. A coronation was held at Westminster Abbey in 2nd June 1953. The late Queen Elizabeth II of England was married to a distant uncle, Lieutenant Prince Philip, in November 20, 1947, and had a firstborn Prince Charles Philip, who succeeded a throne in November 4, 1948. Late Queen Elizabeth II carried out a first state assignment in November 4, 1952, when she declared the Parliament opened. Newstalk proceeds that the memory of late Queen Elizabeth II will forever keep aglow, as the world is paying the last respect for her today, when her remains will be committed to the Mother Earth. At Windsor Castle, London, the Queen will forever be remembered as a monarch who survived a couple of assassination attempts, one by Marcus Simeon during the trooping ceremony on 13th June 1971, and the second was perpetrated by Christopher in October 1981 when the Queen was visiting the New Zealand. Queen Elizabeth II equally entrenched a era on the marble of time for championing decolonization of several countries, including Sri Lanka, South Africa, Australia, New Zealand, and others in Africa. She was also remarkable for a passion and encouragement for digital technology, being the first to send message on email in 1976, as she also pioneered the creation of personal website, Twitter account, and Instagram. Newstalk today celebrates Queen Elizabeth II for the bravery she confronted the dark days of a life when the royal family was hit by enormous crisis that made 3 of her children divorced in a year. Newstalk salutes a courage that made her a lesson to womanhood in time of tribulation, as the Queen Elizabeth II today being united with the ancestral spirits of the royal family of England, will join the entire human race to bid her farewell for journeying to the great beyond. That Newstalk, which chronicles the heroic life of Queen Elizabeth II of Great Britain, was written by Deboye Popola of our editorial desk. It was presented by Tim Tokwe Olayiwola. Thanks for listening to the news at dawn. Good morning. Ìròyìn ní kùtù àìrè o lórí rédíò Ọ̀ṣun. Ìròyìn ní kùtù àìrè o lórí rédíò Ọ̀ṣun. Ìròyìn tó yè kóró, ẹ̀kọ́ tó múnádóko, la ní kí ẹ wá gbọ́ o lórí rédíò Ọ̀ṣun. Ìròyìn ní kùtù àì Adéyẹmí Adélékè ló ń ròyìn. Ṣáájú ẹgbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí sọ èrò rẹ̀ lórí owó ìrànwọ́ epo. Ikọ̀ kan ń bẹ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ láti má lọ fi ẹ̀hónú hàn dabaru àwọn ètò ní pápákọ̀ òfurufú gbogbo lórílẹ̀‐èdè yìí. Eégún jáwọ́ ṣọ́ọ̀ṣì tó sì ń kó àwọn olùjọ́sìn àti àlùfáà lẹ́gba nípínlẹ̀ Plateau. Ìjàmbá ọkọ̀ tó kó àwọn tó wà níbùdó ìyàsọ́tọ̀ lórílẹ̀ China sọ ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn 27 di àkọlẹ̀bò. Ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti yan oríṣi ìgbìmọ̀ 3 kan tí ó ṣiṣẹ́ lórí àmójútó ẹjọ́ kòtẹ́milọ́rùn tó bá ṣúyọ lẹ́yìn ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ náà fún ti ètò ìdìbò ìjọba ìbílẹ̀ tó ń bọ̀. Ìgbìmọ̀ ọ̀hún ni yóò ṣiṣẹ́ láwọn ẹkùn ìdìbò 3 ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n pín ìpínlẹ̀ yìí sí. Eléyìí ló jẹ́ nínú àtẹ̀jáde kan tí olùdámọ̀ràn pàtàkì fún gómìnà lórí ọ̀rọ̀ òṣèlú ọ̀gbẹ́ni Sunday Akere fi síta wípé àwọn ìgbìmọ̀ ọ̀hún ni yóò jókòó ìpàdé láàárọ̀ òní láàrin aago 9 sí aago 3
níléeṣẹ́ ìpolongo ìbò ìlérí olúwa tó wà nílùú Òṣogbo tí olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú ìrètí pé kí ẹnikẹ́ni tó bá ní ẹ̀hónú kankan lórí àbájáde ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC tó wáyé fún yíyan àwọn tí ó díje ipò nínú ètò ìdìbò ìjọba ìbílẹ̀ tó ń bọ̀ yọjú sí ìgbìmọ̀ náà láti fi ẹ̀hónú rẹ̀ hàn. Lára àwọn tó jẹ́ ọmọ ìgbìmọ̀ láti ẹkùn ìlà oòrùn ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun láti rí amòfin Adéwálé Afọlábí gẹ́gẹ́ bí alága, ọ̀nẹ́bù Adébáyọ̀ Adeleke gẹ́gẹ́ bí akọ̀wé, ọ̀nẹ́bù Mudashiru Togun, Alhaji Kasim Yusuf àti ọ̀nẹ́bù Bade Falade látẹkùn ìwọ̀ oòrùn Ọ̀ṣun láti rí right ọ̀nẹ́bù Timothy Owóẹ̀yẹ gẹ́gẹ́ bí alága, arábìnrin Fúnkẹ́ Ẹgbẹ́mọdé gẹ́gẹ́ bí akọ̀wé, ọ̀mọ̀wé Ayọ̀ Ọ̀wádé, ọ̀mọ̀wé Olúmídé Ọláwálé àti arábìnrin Fọlákẹ́ Fausiat Ọláníyàn látẹkùn àárín gbùngbùn Ọ̀ṣun àti rí ọ̀jọ̀gbọ́n Majid Alabi gẹ́gẹ́ bí alága, ọ̀nẹ́bù Fọlọ́nṣọ́ Ọládòyìn akọ̀wé, arábìnrin Dúpẹ́ Àjàyí Gbádébọ̀, ọ̀nẹ́bù Ọlásùnkànmí Akínọlá àti dókítà Rafiu Isamat. Ìgbìmọ̀ ọ̀hún wá rọ gbogbo àwọn tó bá ní ẹ̀hónú kan tàbí òmíì láti yọjú sí ìgbìmọ̀ náà lásìkò ìjókòó wọn. Ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ yìí sọ pé ẹgbẹ́ náà kò pòǹdà lórí rírọ̀ ifá ìjọba àpapọ̀ kókókó nípa ọ̀rọ̀ owó ìrànwọ́ epo. Àwọn ti pé ṣáájú ní ìgbìmọ̀ ìpolongo ìbò fún ẹgbẹ́ òṣèlú APC ti ń sọ pé àwọn adarí ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ yìí tígun rẹ̀ kan ń ṣiṣẹ́ fún ẹgbẹ́ Labour pé kó yọ sí bọ̀m̀bọ̀ láti pèsè ọ̀rọ̀ tí ó fẹsẹ̀ múlẹ̀ lórí ọ̀rọ̀ tí olùdíje ipò ààrẹ lábẹ́ àṣà ẹgbẹ́ náà ọ̀gbẹ́ni Peter Obi sọ wípé ṣe ni olùdíje fún ipò ààrẹ lábẹ́ àṣà ẹgbẹ́ òṣèlú APC Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń sọ káàkiri wípé tí wọ́n bá lè dìbò yan òun gẹ́gẹ́ bí ààrẹ nílẹ̀ yìí ṣe ni òun yọ owó ìrànwọ́ epo kúrò. Wàyí o, alága fún ẹgbẹ́ NLC Comrade Ayuba Waba nígbà tó ń sọ àtòkọ sí ọ̀rọ̀ náà wípé ẹgbẹ́ òṣìṣẹ́ kò kẹ̀rẹ̀ tí kò sì ní káàárẹ̀ lórí èròǹgbà rẹ̀ láti kojú èyíkéyìí ìjọba tó bá fẹ́ fara ní aráàlú lórílẹ̀‐èdè yìí wípé kí ìjọba àpapọ̀ tó lè yọwọ́ ìrànwọ́ lórí epo àwọn ibùdó ìpamọ́ orílẹ̀‐èdè yìí gbọ́dọ̀ ti máa ṣiṣẹ́ padà. Ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìlú Èkó ti nàka láìfi sí olùdíje ipò gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ náà ọ̀gbẹ́ni Ọlájídé Adédìran tọ́pọ̀ yẹn mọ̀ sí Jandor àti igbákejì rẹ̀ arábìnrin Fúnkẹ́ Akíndélé látàrí àbẹ̀wò tí wọ́n ṣe sí ibùdó tí wọ́n ti ń lu ọkọ̀ ní gbàǹjo tí wọ́n fi tàpá sófin ìrìnnà nípínlẹ̀ náà. Àwọn àti pé níjàrún níjọba ìpínlẹ̀ Èkó lu àwọn ọkọ̀ bíi 125 kan ní gbàǹjo lẹ́yìn táwọn ikọ̀ àmúṣẹ́yà ti kọ́kọ́ gbẹ́sẹ̀ lé àwọn ọkọ̀ náà tí wọ́n kò sì jẹ́ kí wọ́n ṣiṣẹ́ látàrí bí wọ́n ṣe lùfin ìrìnnà tí wọ́n sì kó àwọn ọkọ̀ ń jọ sí Aláùsá Ìkẹjà nílùú Èkó látàrí bí wọ́n ṣe lu òfin ìrìnnà. Látàrí èyí sì ni Jandor àti arábìnrin Akíndélé ṣe lọ kàn sí méjì nínú àwọn tó ní nínú ọkọ̀ tí wọ́n lù ní gbàǹjo náà, ọ̀gbẹ́ni Lateef Kọ́lápọ̀ àti ọ̀gbẹ́ni Osinachi Ndokwe, tí wọ́n sì bẹnu àtẹ́ lu ìtanràn tí ìjọba gbà lọ́wọ́ wọn lórí ẹ̀sùn ìrìnnà lásán, èyí tó wípé tíjọba òun bá lè dé ipò àyípadà àti àtúnṣe yóò bá irú òfin bẹ́ẹ̀. Nínú ọ̀rọ̀ tí alukoro fún ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Èkó ọ̀gbẹ́ni Ṣèyẹ Ọládẹ̀jẹ sọ ló ti tọ́ka sí àbẹ̀wò arúmọjẹ tí ẹgbẹ́ òṣèlú PDP tí ẹni tó jẹ́ olùdíje ipò gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP náà ṣe bí ìwà ṣíṣe agbódegbà fáwọn arúfin tó sì lè máa kànrin mọ́ àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá lápá nípínlẹ̀ Èkó. Ikọ̀ kan tí wọ́n jẹ́ Muslim Media Watch of Nigeria ti rọ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè yìí pé kí wọ́n jèbùrẹ́ lórí èròǹgbà láti lọ́ọ́ dàbàrú ètò gbogbo láwọn ibùdó pápákọ̀ òfurufú yíká ilẹ̀ yìí nítorí ìfẹ̀hónúhàn sí bí ẹgbẹ́ ASUU àtijọba àpapọ̀ kò ṣe fẹnu forí okò sọ̀ọ́dún lórí ohun tó fa àìgbọ́ra-yé láàrin wọn. Àtẹ̀jáde kan tí alákòóso ẹgbẹ́ Muslim Media Watch náà Malam Ibrahim Abdullahi àti akọ̀wé ọ̀mọ̀wé Nasiru Balogun dìjọ fọwọ́ sí ní ikọ̀ náà ti sọ pé níwọ̀n ìgbà tí àwọn tọ́rọ̀ kàn lórí aáwọ̀ náà kò dákẹ́ tí ìfikùnlukùn àti ìjíròrò sì ń lọ lọ́wọ́, kò sì yẹ kí ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ tún lọ máa ṣe ìfẹ̀hónúhàn tó lè gbégi dínà ètò ìrìnnà láwọn pápákọ̀ òfurufú kan yíká ilẹ̀ yìí mọ́, débi pé tí wọ́n tún fẹ́ ṣe àdínàgbòkú ètò ìrìnnà láwọn pápákọ̀ òfurufú ọ̀hún wípé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ lè yọrí sí rògbòdìyàn nígbà táwọn agbófinró bá fẹ́ dí wọn lọ́wọ́. Àjọ tó ń gbógun ti ìfàyàwọ́ egbògi olóró nílẹ̀ yìí ti fi kélé òfin gbé ògbúkú ọ̀daràn kan Oyeka Charles Mejo Kolu ní pápákọ̀ òfurufú Muritala Mohammed Ìkẹjà nílùú Èkó fún ẹ̀sùn fífẹ̀yìn pọn egbògi olóró kan tí ìwọ̀n rẹ̀ tó kílò 6 dín díẹ̀. Alukoro fún àjọ NDLEA nílẹ̀ yìí ọ̀gbẹ́ni Fẹ́mi Babáfẹ́mi
tó ṣiṣọ́ lójú eégún ọ̀rọ̀ yìí lánàá jẹ́ kó yé ni pé ṣáájú ni ọ̀gbẹ́ni Oyinka ọ̀hún ti torí irú ọ̀nà bẹ́ẹ̀ faṣọ péńpé roko ọba fún ọdún 7 lórílẹ̀‐èdè Ethiopia kó tó di pé orí kó yọ láhàámọ́ nídùnta tí kò sì tún jáwọ́ nínú ìwà ọ̀daràn ọ̀hún eléyìí tó mú kó tún lọ gbé egbògi olóró cocaine kan láti ìlú Sao Paulo lórílẹ̀‐èdè Brazil tó sì gbé wá sí ilẹ̀ yìí nípasẹ̀ bàálù ilẹ̀ Ethiopia kan àmọ́sá tí àjọ NDA ti sọ pé bí ọwọ́ ṣe tẹ ọkùnrin ọ̀hún tó fẹ̀yìn tó jẹ́ bàbá ọlọ́mọ méjì látọ̀dọ̀ ìyàwó ọ̀tọ̀ọ̀tọ̀ tí kan jẹ́ ti ọmọ orílẹ̀-èdè tí kejì jẹ́ ọmọ Brazil ló ti ń jẹ́wọ́ fún ẹ̀sùn tó hùwà ọ̀daràn náà. Ilé àwíyé òkè balẹ̀ Òṣogbo la ti ròyìn láti iléeṣẹ́ rédíò Ọ̀ṣun ní báyìí ẹgbẹ́ iṣẹ́ pàtàkì kan ta ní fún yín ìgbà táwọn adarí àtọmọlẹ́yìn bá nífẹ̀ẹ́ ilẹ̀ abínibí wọn ńlá àwùjọ tó lè ní ìtẹ̀síwájú àti ìdàgbàsókè torí náà má yà kọ̀lọ̀rọ̀ sí nítorí àwọn ìran tó ń bọ̀. Ṣé ló dàbí eré ìtàgé nígbà tí eégún kan já wọ ilé ìjọsìn kan lábúlé Shikol níjọba ìbílẹ̀ gúúsù Lantang nípínlẹ̀ Plateau. Ìròyìn fi ẹni pé ṣe ni eégún ọ̀hún tí ò bá ń pè ní ará ọ̀run bẹ̀rẹ̀ sí ní kópa tí ẹbọ àwọn olùjọ́sìn kódà láì dá àlùfáà ìjọ ọ̀hún sí tí kálukú sì ń sá kolobákolobà fún ẹ̀mí rẹ̀ kó tó di pé eégún ọ̀hún tún bẹ̀rẹ̀ sí ní fi ìbínú ba àwọn dúkìá kan nílé ìjọsìn náà jẹ́. Àrígbámú ìròyìn jẹ́ kó yé ni pé lásìkò tí ìsìn ń lọ lọ́wọ́ ni eégún ń já wọnú ilé ìjọsìn náà bó dẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Plateau kò tí ì sọ ohunkóhun nípa ìṣẹ̀lẹ̀ náà àmọ́sá kò sẹ́ni tí ìròyìn fi ni pé ó farapa tàbí forí san sí ìṣẹ̀lẹ̀ náà. Iná ọmọ rárá kan tó jó láfẹ̀mọ́jú àná ti sọ ilégbèé olójúlé méje kan di eérú nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara. Iná àjò òkú ọ̀hún ìròyìn fi ni pé iná mọ̀nàmọ́ná tó ṣàìdé ṣá lójijì ló ṣokùnfà rẹ̀ lójúlé 43 àdúgbò láàárọ̀ agbègbè Ọlọ́runṣògo nílùú Ìlọrin. Wàyó alukoro fún àjọ oníná mọ̀nàmọ́ná nípínlẹ̀ Kwara ọ̀gbẹ́ni Hasan Adékúnlé tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn sọ pé dúkìá tó bàjẹ́ sínú làlúrí ọ̀hún ló tó mílíọ̀nù 8 àtàbọ̀ náírà àti pé akitiyan àwọn ẹ̀ṣọ́ àjọ náà ni kò jẹ́ kí òfò dúkìá ọ̀hún pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Jigawa sọ pé ó ti tó bí 6 ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí láàrin oṣù kan tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọpọ́n ojú omi ti ń ṣẹ̀ láìgbè náà tó sì ti tó èèyàn 22 ọ̀tọ̀ọ̀tọ̀ tó ti tipasẹ̀ àwọn ìjàmbá náà fara tútù yọjú s'Elédùmarè. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Jigawa DSP Lawan Adam tó ṣàlàyé ọ̀rọ̀ yìí fáwọn oníròyìn nílùú Dùsẹ̀ sọ pé 2 nínú ìjàmbá ọpọ́n ojú omi ọ̀hún ló wáyé lábúlé Mega nígbà tí 5 ṣẹlẹ̀ lábúlé Kwaram 5 míì lábúlé Gore àti 8 lábúlé Ringim. Odò kan tó ń bẹ ní Kafin Hausa ní òsàkọ́lẹ̀ ìjàmbá omi kankan ní tiẹ̀. Nílẹ̀ òkèèrè èèyàn 27 ọ̀tọ̀ọ̀tọ̀ nìròyìn fi ni pé ó gbẹ́mìí mì nínú ìjàmbá ọkọ̀ kan lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù orílẹ̀-èdè China. Ẹ̀kọ́ ló sì kó àwọn tó ń gbé ní ibùdó ìyàsọ́tọ̀ àrùn COVID-19. Iléeṣẹ́ ọlọ́pàá ẹkùn náà ṣàlàyé pé lóòpónà márosẹ̀ Gonzo ní ọkọ̀ tó kó èrò 57 ọ̀hún ti tàkìtì sí kòtò téèyàn 27 nínú rẹ̀ sì dágbére fáyé ní fọnáfọnṣu. Ìjọba lẹ́kùn Gonzo sì ti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé àwọn èèyàn ọ̀hún ni wọ́n kó sáàyè ìyàsọ́tọ̀ nítorí àjàkálẹ̀ COVID-19 tó ṣẹyọ láìgbẹ̀ ọ̀hún tí wọ́n ti fara káásá. Jẹ́ ká tó parí ìròyìn ní kùtù àìtò ní ẹgbọ́ kókó àti mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè ti sọ èrò rẹ̀ lórí owó ìrànwọ́ epo wípé kí èyíkéyìí ìjọba tó lè yọwọ́ lórí owó ìrànwọ́ epo nílẹ̀ yìí àjẹ́ pé àwọn ibùdó ìpamọ́ ilẹ̀ yìí gbogbo ló gbọ́dọ̀ ti máa ṣiṣẹ́. Ikọ̀ kan tó ń jẹ́ Muslim Media Watch ló ti rọ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ láti má lọ fi ìfẹ̀hónúhàn dàbàrú àwọn ètò gbogbo ní pápákọ̀ òfurufú orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe ti ń ṣe ìlérí rẹ̀. Ṣe ni eégún kan jáwọ́ ṣọ́ọ̀ṣì tó sì bẹ̀rẹ̀ sí ní kó àwọn olùjọ́sìn àti àlùfáà lẹ́gbà ní ìpínlẹ̀ Plateau. Ìjàmbá ọkọ̀ kan tó kó àwọn tó wà níbùdó ìyàsọ́tọ̀ lórílẹ̀-èdè China ló ti sọ ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn 27 di àkọlẹ̀bò. Èyí lópin ìròyìn ní kùtù ẹwà tòní. Latif Agboola lolóòtú, Adéyẹmí Adélékè ló mú wá sí tìgbọ̀yìn. Èrò tí wàá tòní tí Adébóyè púpọ̀ látẹ̀ka àtọ̀ tó ń lọ níléeṣẹ́ yìí kọ ló fi bọlá fún ọba ilẹ̀ Gẹ̀ẹ́sì tó wájà arábìnrin Elizabeth Alexandra Mary ẹni tó jẹ́ pé láàárọ̀ òní ló ṣeéṣe kí ìsìnkú rẹ̀ kó wáyé ẹja gbọ́. Ọ̀jìmì òǹkọ̀wé ni William Shakespeare ló ní balagbe bá kú ayé òní sọ̀rọ̀ àmọ́ tọmọ bá kú ariwo ata. Èyí ló ṣàfihàn ọ̀kan òjọ̀kan ọ̀rọ̀ ìwúrí tó máa ń wáyé torí adé bá papòdà
lẹ́nu lọ́lọ́ yìí ni Elizabeth Alexandra Mary tó jẹ́ ọbabìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì Northern Ireland àtàwọn orílẹ̀-èdè míì lágbàáyé darapọ̀ máwọn baba ńlá rẹ̀ níbi táwọn orí adé lágbàáyé tó fi mọ́ àwọn ọrùn ìlẹ̀kẹ̀ tí ń bu ọlá fún eléyìí tó ṣàfihàn pé ayé ọba àjẹrọ̀run ni. ìwárìrì ló mú gbogbo àgbáyé nígbà tí wọ́n gbọ́ pé òjòjò ń ṣògùn arógun queen olè tí wọ́n sì gbé láti Buckingham táàfin rẹ̀ wà lọ sí Balmoral lórílẹ̀‐èdè Scotland fún ìtọ́jú àmọ́ tẹ́lẹ̀mí padà gbà á téyì sì mú kí gbogbo àgbáyé máa ṣèdárò rẹ̀. gbogbo ìran ọmọnìyàn ní papòdà ọbabìnrin Elizabeth kejì tó jẹ́ ìyá àgbà ìdílé Duke nílùú Edinburgh sọ sínú ọ̀fọ̀. àwọn iléeṣẹ́ ìròyìn ni wọ́n ti ń wá gbogbo ọ̀nà láti ṣàfihàn ìgbésí ayé ọbabìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì náà eléyìí tó kún fún oríṣiríṣi ẹ̀kọ́. mọ́nìgbàgbé nìtàn Queen Elizabeth tó jẹ́ ọba aláyé tó ti pẹ́ jù nínú ìwé ìtàn ilẹ̀ Gẹ̀ẹ́sì. ọdún 1926 ló tọ́ omi ayé wò tó sì gorí àpèrè lọ́jọ́ kẹfà oṣù kejì ọdún 1952 lọ́jọ́ tí bàbá rẹ̀ ọba George kẹfà rèwàlẹ̀ àṣà. ayẹyẹ ìwúyè rẹ̀ ló wáyé ní Westminster Abbey lọ́jọ́ kejì oṣù kẹfà ọdún 1953. olóògbé ọbabìnrin Elizabeth kejì ló ṣègbéyàwó pẹ̀lú ọ̀gágun Prince Philip lógúnjọ́ oṣù kọkànlá ọdún 1947 tó sì bí àkọ́bí rẹ̀ ọmọọba Charles Philip ẹni tí wọ́n ti fi rọ́pò rẹ̀ báyìí gẹ́gẹ́ bí ọba ilẹ̀ Gẹ̀ẹ́sì lọ́jọ́ kẹrin oṣù kọkànlá ọdún 1952 ni olóògbé Elizabeth kọ́kọ́ ṣe iṣẹ́ ìríjú rẹ̀ níbi tó ti kéde ṣíṣí ilé aṣòfin ilé ọ̀hún. èrò tiwa ni pé títí ayé làwọn èèyàn ó máa rántí ìgbé ayé ọbabìnrin Elizabeth kejì tó darapọ̀ máwọn baba ńlá rẹ̀ gẹ́gẹ́ bí gbogbo àgbáyé ṣe ń ṣẹ̀yẹ ìkẹyìn fún lónìí. tókù rẹ̀ yóò wọlẹ̀ ní Windsor Castle tó wà nílùú London. ọbabìnrin ọ̀hún làwọn èèyàn ó máa rántí rẹ̀ bí orí adé torí kó yọ nínú ìṣẹ̀lẹ̀ àwọn abẹ̀wẹ̀pani méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tàkọ́kọ́ wáyé lọ́jọ́ kẹtàlá oṣù kẹfà ọdún 1971 látọwọ́ Marcus Simeon tí wọ́n sì ní Christopher ló ṣe èkejì lóṣù kẹwàá ọdún 1981 nígbàtí ọbabìnrin náà ṣàbẹ̀wò sórílẹ̀-èdè New Zealand. bẹ́ẹ̀ ló tún fi yùn lọ́lẹ̀ nípa fífòpin síjọba àwọn òyìnbó amúnisìn láwọn orílẹ̀-èdè bíi Sri Lanka, South Africa, Australia, New Zealand àtàwọn orílẹ̀-èdè míì nílẹ̀ Áfíríkà. Queen Elizabeth ló tún farajìn nípa ṣíṣe kóríyá fún ìmọ̀ ìjìnlẹ̀ òde òní níbi tó ti jẹ́ ẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ lórí ẹ̀rọ ayélujára ìyún email lọ́dún 1976 àtàwọn òpó ayélujára míì bíi website Twitter àti Instagram. èrò tiwa tòní dáwọ́ ìdùnnú pẹ̀lú Queen Elizabeth kejì fún ìgboyà rẹ̀ láti kojú àwọn ìpèníjà kan níbi táwọn ọmọ rẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ti kọ olólùfẹ́ wọn sílẹ̀ lọ́dún kan ṣoṣo. èrò tiwa ṣe sàdánkátà sí fún ìgboyà rẹ̀ tó sọ di ẹni àmúyangàn fáwọn obìnrin tó sì jẹ́ ẹ̀kọ́ fún wọn. gẹ́gẹ́ bí Queen Elizabeth kejì yóò ṣe darapọ̀ máwọn baba ńlá rẹ̀. èrò tiwa darapọ̀ mọ́ ìran ọmọnìyàn lágbàáyé láti kí pé ó dárìnà kò ó dojú àlá ó dìgbà ó ṣe. èrò tiwa tẹ gbọ́tàn ló bọlá fún akọnibìnrin tó jẹ́ ọbabìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì olóògbé Elizabeth Alexandra Mary ẹni tí òkú rẹ̀ yóò wọ ibojì lọ lórílẹ̀‐èdè náà lónìí lẹ́yìn tó ti síwọ́ iṣẹ́ láyé lọ́jọ́ kẹjọ oṣù tàwa yìí. Adébóyè Pópóọlá tẹ̀ka ìròyìn àtọ̀rọ̀ tó ń lọ níléeṣẹ́ yìí ló bẹ̀ ìgélọ́wẹ̀ àpilẹ̀kọ náà. Ọ̀làdàpọ̀ Oyètúnjí ló tutù kàdédé Yorùbá lẹ́ẹ̀kan sí mo kí yín ẹ̀kọ́ àsùnjí.